mo bon arolela baba mi oni keke ino eni to tu ipi ja besi se loni maga ju ipi le mi lo. Sabiran idide eni lowo Christi ni ipile otito ipile to daju laye oun ni mo satala oloda mi ni de ni mo babo o ti ni ma da jiri ipile mi lo obo mo ba arolela o olorun mi o baba mi eni to ku ipile se Baba nla baba mi oni ki ranti bo se gbe David dorita o oni ki ranti bo se ki Esther idoke oni ki ranti bo se so Joseph da pase eni ba ni on lo bo aye orun lati ke o ti ni ma ga ji ipile mi lo o ti ba aro ti ba o ti ba o baba mi oju ojo ori eni o ka mi laya ogbon ori mi o gbe mo ronu jinle irin ajo ti okunrin laye ma se la la lowuro losan o titi dojo ale ọmọ mi ifo ti mo keju ipele ti won wa lo firipon se lakan afe ni o ba ni kokoro dani agbara to segun ipile jesu lo ni lowo to Jesus for complete deliverance. Kole mu oga jiri ipile re lo. Obo mo ti gbo arole la. Mo ti gbo ra baba mi ori aye ke ino eni to tu ipi ja besi se oni ma jemu ododo oni ma ga jiri ipile mi lo. Pata pata o ki o le bo o le ba.